inti a fe bara wa so ohun na ni kini awon ewu to nbe ni bi awon isere igbalode ti gbogbo wa mo si video game to ye pa awon omode man play agba mi na play e kini awon ewu to nbe nbe akoko na nigba mi baba abiya yo ma pe omo omo ti e ni gbo ko ni dahun igba mi iya gan yo gba waju omo en koja omo ti e ni mo pe yen kokan ti e koja waju ohun ko ti e ni mo awon omo ta n wi won yi kini video game isere igbalode ta wi o ti wo won lara de bi pe won ti ku onu agba nla aye ta wa yi won ti wa nu agba nla aye mi tin se kini agba nla aye video game awon isere igbalode ton ti e ni mo kokan mo to ba ti wa nbe bayi fun oni mo pa won ti e wa nbi kokan mo won ti gbagbera niyan de bi pe atomode atagba mi kini ta n wi ti wo lara de bi pe to ba ti wa nji e bayi ayo ayo fike fikin tara e ma da sasa si die to ma wa wa nbe fa o ma lo ayimo yi a wakati ti o lo nka ni o lo nbe de bi pe o mo elomi lara de bi pe ko wa ti e se filimo ko se filemo ko le se lai play game isa ni iyan awon isere igbalode ko le se ti o ba ti se njo kan ko ni lalafia nibi to wo elomi lara de be gbogbo awon won yi won o si taji won o taji lo si bi awon kini awon ewu nla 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 awon ewu ewu awon ewu kabiti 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 to wa nibi ma fi kini e isere igbalode ti gbogbo wa mo si video game yi awon ewu to nbe nbe ninu awon ewu to nbe nbe ohun na ni pe kini ninu awon nkan to fi nsere won yi opolopo oni taji si sugbon ninu awon ewu to nbe nbe ni pe awon mi nnu e ebo o nbe nnu e ni awon nkan to je pe o ntoka si ebo bi kiyan ma gbe awon osa ati awon agbelegbu kiyan ma se kini kiyan ma gbe titobi fun gege bi kiyan gbe titobi fọlọhun o wa nu awon game won yi tawon mi o si ni mo pe ebo wa nu tawon se ninu awon ewu nla nla to si wa nbe niyan ebo ti e ba ti se bo pelu olohun gbogbo ara ti mu ewu to wa nbe ebo o wa nu awon game won yi aisha radiyallahu kiyan iye olohun ko ma ba o n gba wa lọ nabi wa muhammad sallallahu alaihi wasallam ikẹ olohun ko ma ba pe anabi te ri yen o ko ni fi nkan kan kale anything eyikeyi ko le je ni nkan tanabi ba ti fi le ri agbelegbu nbe bayi o ma n baje ni to ba ti ri nkan kan ninu ile e to jọ mọ pe o fe jọ bi agbelegbu yo se kini anabi o baje ni ninu awon video game ta wi awon isere igbalode ta wi ebo o wa nu awon mi tawon eyan o si taji si ninu awon mi ninu awon isere igbalode ta wi won yin bakan na imi wa nbe to se pe ni magic awon idan nto ji gbogbo ati mo pe idan is islam o faramo abi awon idan dudu gbogbo awon nkan magic o wa nbe to se pe ni kini awon eyan si mo won si ni mo won si ma fi kini na won ma fi sere lo anabi ikerun ati olorun ba ko ma ba o so pe e jina si awon nkan meje kan tin pa ni run awon nkan meje wo ni pa ni run anabi ka gbogbo e ninu awon nkan meje won yi anabi daruko ebo nbe ninu awon nkan to npa ni run ohun lebo ninu e ohun na ni idan tin se magic o wa nbe inu video game dat en wi inu awon to se pe ni amare bo o wa nbe ito je pe amare awon magic o wa nbe ninu awon nkan ta wi ninu awon video game ta wi na awon kan mi wa nbe to se pe ni o ma nsi oho le oho ara oho ara okunrin ni abi oho ara obinrin to se pe ni koni si itiju kankan lara en to ba tin se kini to ba tin play e to tin fi sere gbogbo gba ti o si itiju kankan nbe o wa nu awon video game ta wi won to se pe ni o mo ma siyan loju kokoro yo ma siyan loju kokoro lati ma se awon ibaje lati ma se agbere o wa nu awon game ta wi won iyan awon isere igbalode olohun ba le ki ere ti sonu alquran pe kullil mu'minin yaguddu min absarihim wa yahfazu furujahum dhalika azka lahum inna allaha khabirum bima yasnaun olohun de ti so o ni re anabi ma so fa awon mu'mini o pe kon ma re oju won nle kon ma ma wo wo ku kon ma ma wo nti o da kan si maa so abẹ wọn torí lè ta wí òun ló ma fi jẹ mímọ òun ló fi mọ jù fún wọn ló ma jẹ kan mọ torí pé ọlọrun bọba lẹkẹ ọlá yóò fún oníkálukú ní ìròwò gbogbo ohun tó bá ṣe fún ìdí eléyìí àwọn ìṣeré ìgbàlódé ta wí wọn tí ń ṣe fídíò géèmù yìí ó ma ma gbé ìhòòhò jáde yóò ma gbé àwọn nǹkan tí ò da jáde nínú àwọn ewu tó wà nbẹ lélẹ bákan náà nínú àwọn ewu tó wà nbẹ òun náà ni pé ọmọdé tó bá ti ń tẹ́ pé gbogbo ògbésí ayé ẹ̀ géèmù yìí géèmù yìí géèmù yìí ni géèmù yẹn máa ń ba àlámọ̀rí ọmọ yẹn jẹ́ ni ó máa ń bà á jẹ́ ni bíi kó máa rèé ní ọ̀nà tí ò tọ́
bi ko ma gbe awon nkan imagination awon nkan ti awon royi royi ti o si paapa fa awon nkan yen awon nkan ti o le sele abi nkan ti o ti e si awon isere igbalode yi yo ma je ko mo yen ro pe kini yen le sele ni yo ma gbe awon abara meji aba awon nkan to se pe ni ko sinu agba nla aye ta wa yi awon abara ti o sinu agba nla aye ta wa wa to se pe ni agba nla aye mi no wa ninu awon planet mi to se pe ni awon nkan ta awon yen nse nti awa abara ta wa lori ile o le se ni tomode ba ti wa nwo yo ma wo pe kini yen se se awon nkan to dasa lu ti o se se lori ile ti wa a ma le wo pe se nje to ra awon awon isere igbalode yen ma ngbi awon nkan yen wa awon abara ti o si lori ile ti wa yo wo ma gbe wa fun omode omode a ma wa dagba sori pe ko ma lo lero abi ko ma ro kan pe awon kan ba yen o se se a ma wa fe donwo ibi to ba si ni ohun fe ohun fe don tan se nu isere igbalode to nwo video game yen ibi to ba ti so pe ohun fe donwo bayi yo si yo ko ba re yo ko ba re ni yo ko ba re bakan na ninu awon ore pa ti o da to ma nje to ma ti game yi tawun wi to ma bi si omo lara ohun na ni pe yo ma je ko mo yen ma ma yan awon to ku eje bi ko ri kan won ko sare lo gilese abi ko fe fun lohun awon iwa ibara eni sota to popo lopo awon game yi na bi kan ma bara won ja kan ma sa pe awon nkan buruku buruku ba yen le ma saba se nbe fun je le yo ma ye ko mo yen na ma ma lo se ru e fa awon akegbe yen omo de tawun wi yo ma wa gbe kini yen sira elemi ti o ma wa korira awon awon akegbe gege bi bo se nse kini ti o ma wa je ki ai korira ara eni ko ma wa laarin won gege bi tete bo yi ma nsele ni bi tete ibi te ba se nta tete eleyi lo je eleyi lo je eleyi abere si ni korira ara wa omo yen na yo ma keko ima lo se ka fa won to ku bi ko fe fun lohun abi ko gba lese ko se won nkan ti o da fun bugun won wa bere si se kini mo ma wa ku ga ra won ni fe ra won mo tori lai se lai ro e o si bere si ni lo ki lese ninu awon ewu to wa nbe ewu to wa nbe po jo ntirin ninu awon ewu to wa nbe yan ni pe kini o ma n ko ba lafiye eyan o ma n ko ba kini alafiye eyan gbogbo awon isan ara eyan ati gbogbo awon veins to wa lara eyan yo ma se kini yo ma n ko ba bi ko ma je keyin ma dunyan latara pe ibi to se te kokon to tin te to wa nbe fa eyin o ma dunyan oju na o ma nko ba eti na o ma nko ba ko ni je keyan le rin rada latara pe kini eyan ti teju mo video yen eyan teju mo ti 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 eyan si n gbo gbogbo ariwo na to n pa to ma ma dun bi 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 so o nko ba lafia oju o nko ba lafia eti yo tun ma ko ba lafia eyin bakan na yo tun ma n da okan laamu gbogbo okan ni ko ni bale yo ma damu bibi kiyan ma fe ma dawa omo kekeke ko ni fe bayan se ko sa ma dawa sa pelu kini yen ton ba pe ko ni gbo o de tun ma nfa depression bi kiyan sa ma wa nu banu je gbogbo gba ni awon aisan to se pe ni kini awon isere igbalode yi o le se kini o le ko bayan niyan ati be be lo bakan na ko se pamo si gbogbo wa pe kini o ma ra koko akoko eyan yo ma ra lare ni teyan si ni mo pa koko ti lo awon akoko to ye kiyan fi se nkan daada kiyan fi se nkan re kiyan fi jesus fọlọhun idi game ile yan o joko si gba lo ti di baraku yo waste asiko e gbogbo awon nkan to je ran eyan to je kiyan se ni bada eyan yo gba yo je kiyan gbagbe e irun ni gbogbo eni eyan ni se Sheikh Islam afa wa agba tin se ibnu taymiya o ni gbogbo nkan gbogbo yoo ko le je to ba ti kwa iroju bani ni bi nti olohun ba pa wa lase ka se anything to ba ti fi le kwa iroju bani ti o je kiyan se nkan ta wi ara ewo ni nta ko ni agbodo dede e koda bo je nkan yen je nkan to se pe ni ko nse ewo ni pinle gege bi katakara abi ka se business gbogbo nkan wonyi eto ni ka se sugbon to ba ti mu to n ko iroju ba ni ni bi nto lohun se lohun oyan fun ni nta wi o ti de wo o ti di nta ko fun ni e wa ri gbogbo awon nkan mi to se pe ni awon to ma n se baje to ma n se re pakakiri to ma se gbogbo awon nkan to ba ti to ye pe won se to se pe ni ko si nkan kan ta fe sanfani nbe ni bi ti eto tolohun to je ti ofin olohun gbogbo awon nkan jakujaku ba yen haram ni gbogbo e ta ri pe ko se wa lanfani kokan ni bi sharia ni bi ofin olohun tan na ni a se gbogbo e se kini haram ni gbogbo e fun di eleyi gbogbo awon nkan to n ko airoju ba ni nibi ti esin olohun ibi irun ni abi gbogbo awon ibada ni gbogbo awon nkan bayi eye ka gbiyanju ka se kini ka gbeju sile ka gbajumo nti o se wa lanfani
eje agbajumo en ti o nse ti o se wa lanfani e ka je mo bakan na pe daju daju gbogbo ojo ri wa ta ba lo laye ba pata la ma se sire e gbogbo n ta ba lo lojo ri laye la se kini la se sire en waju olohun anabi eke olohun ati olohun ko ma ba oni gigirise omo eniyan ko ni ye nijo gbe ndi alkiyama ko ni ye titi titi won fi bilere ni awon kankan awon kan merin kan mo bi la awon kan merin o ti ba to ba to bi na awon kan merin yen gigirise ese to se kini ko to kuro ni ibi to wa awon kan wo ni won ma bilere nipa ojo ori e bo lo tan si ojo ori to lu laye bo lo lo si won si ma bere ni lowo e nipa imo e imo to ni imo yen ke lo fi se mo si ma bere lowo e nipa owo e nbo lo ti se kini nbo lo ti ri nbo de lo na si mo si ma bere lowo e nipa ara e bawo lo se gbo ara e ti to fi dagba bologbo si